ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ Labour Party wọ́n wọ́ gàù, kódà wọ́n jẹ gbèsè gọbọi. Ilé-ẹjọ́ ní kí wọ́n san owó sílé ìfowópamọ́ kòtẹ́milọ́rùn lórí bí wọ́n ṣe pe ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ́jọ́. Labour Party yóò san 47 million naira nígbà tí ẹgbẹ́ PDP yóò san 23 million naira fún fífi àkókò ilé-ẹjọ́ ṣòfò lórí ẹ̀sùn àti ẹjọ́ tí kò lẹ́sẹ̀ nílẹ̀. Lẹ́yìn tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn dá ẹgbẹ́ òṣèlú Labour Party lẹ́bi àti PDP àti ẹgbẹ́ APM ni wọ́n sọ wípé kí wọ́n san owó ṣàkóso ilé ìfowópamọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà ní ilé ìfowópamọ́ ìjọba àpapọ̀ ilẹ̀ wa fún bí wọ́n ṣe pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ́jọ́ láti fi àkókò aráàlú àti àkókò ilé-ẹjọ́ ṣòfò. Ilé-ẹjọ́ ní wọ́n gbọ́dọ̀ san owó yìí nítorí wípé wọ́n fi àkókò ilé-ẹjọ́ ṣòfò lórí ẹ̀sùn tí kò fẹsẹ̀ múlẹ̀ tí wọ́n sì gbé ẹjọ́ ọ̀hún wá sí ilé-ẹjọ́. Ilé-ẹjọ́ ní kí ẹgbẹ́ òṣèlú Labour tí í ṣe ẹgbẹ́ òṣèlú Peter Obi san owó tí ó lé ní mílíọ̀nù mẹ́tàdínníàádọ́ta náírà. Ó tún lé belenja. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ní kí wọ́n san owó tí ó lé ní 23 million naira fún ilé-ẹjọ́. Owó tó lé ní mílíọ̀nù mẹ́tàlá náírà ní ilé-ẹjọ́ ní kí ẹgbẹ́ òṣèlú APM wọ́n ní kí wọ́n san. Wọ́n sọ fún àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́tẹ̀ẹ̀ta yìí pé wọ́n gbọ́dọ̀ san owó yìí láàrin ọjọ́ méjì lẹ́yìn ìdájọ́ sí àkáǹtì ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ wa CBN. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìgbésẹ̀ yìí wà nínú ìwé òfin àti ó sì bá òfin mu pẹ̀lú ìbámu òfin ẹ̀ka 87 lábẹ́ ẹ̀ka 390 títí ọdún 1968 nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú Labour Party lábẹ́ olórí Alhaji Lamidi Apapa ti sọ pé àwọn kìlọ̀ fún Obi wípé kó má gbé ẹjọ́ yìí lọ sí ilé-ẹjọ́ ṣùgbọ́n kò gbọ́, bẹ́ẹ̀ ni kò gbà. Alukoro ẹgbẹ́ Labour ọ̀mọ̀wé Àbáyọ̀mí Arábámbí ó sọ nínú àtẹ̀jáde tó fi síta lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn wípé àwọn máa kìlọ̀ fún Peter Obi ṣùgbọ́n kò gbọ́ sí àwọn lẹ́nu, bẹ́ẹ̀ ni kò gbà rárá. Ó ṣàlàyé síwájú sí i nínú àtẹ̀jáde náà wípé ìjákulẹ̀ Obi nílé-ẹjọ́ ó ti jẹ́ kí àwọn pàdánù kí àwọn sì fi ọ̀pọ̀lọpọ̀ owó ṣòfò. Ọ̀mọ̀wé Arábámbí ní fífi àkókò ṣòfò lásán ni ẹjọ́ tí Obi pè. Ó tún ṣàlàyé pé ọ̀kan lára àwọn ẹ̀sùn tí àwọn agbẹjọ́rò Obi ti kan Tinubu wípé kò ní ìkó mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n nínú ìbò tó jáde láti ìlú Àbújá. Wọ́n ní irọ́ lásán ni ọ̀rọ̀ náà. Ẹgbẹ́ òṣèlú Labour Party lábẹ́ olórí Àpápá ó wá sọ báyìí wípé àwọn faramọ́ ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bọ̀wọ̀ fún òfin. Wọ́n ní ìyàn ti di àtúngún, ọbẹ̀ sì ti di àtúnṣe báyìí lẹ́gbẹ́ òṣèlú Labour Party. Ẹgbẹ́ òṣèlú wọn jẹ gbèsè, PDP àti Labour Party wọ́n wọ gàù. Owó ńlá ní ilé-ẹjọ́ ní kí wọ́n san o.